àrọ́bá o bàbá ìtàn. Ìtàn tòní lórí àrọ́bá. Today's story on àrọ́bá. Ojú dada kí wọ́n mọ̀ pé èèyàn wà nílùú. Ẹ̀lẹ́ o. À ń lò dé ni. Òde ìyàwó. Ìyún darí bọ̀. Bẹ́ẹ̀ni. Wá. Aṣọ òrùn rẹ̀ yìí ó mọ̀ ta ẹ pọ̀. Aṣọ gidi ni. Aṣọ gidi ni. Èmi náà rí àwọn olówó ló wọ̀. Aṣọ olówó ńlá ni. Aṣọ òrùn rẹ̀ yìí ó mọ̀ wù mí pọ̀ wá fún mi. Jàbàtà. Wo já lọ. Arákùnrin àní ayé ìṣẹ́ ni. Jàbàtà. Èmi mi bá sọ̀rọ̀ òun lọ wá. Ṣé o máa wọ wèrè? Wo aya mi já lọ. A ní òpadà wá ní àyè. Ayé sí ọ ni. Mo náà bọ́ sọ̀rùn rẹ fún mi. Jàbàtà. Ó dá mi ò lè bọ́ sọ̀rùn mi fún ọ. O fẹ́ máa lọ? Mo lọ. Ẹ máa lọ. Mímúra rẹ wá ní. Jàbàtà. Ká tọ̀ fún ọ. Jàbàtà ó ti rúgi ọyìn báyìí. Jàbàtà ó yá bọ́ sọ̀rùn rẹ̀. Ń bọ̀. Bọ́ sọ̀rùn rẹ̀. Jàbàtà ń bọ̀. Ẹni kò mọ̀. Ẹni mọ̀ òkò bàbá Jàbàtà ló fi ń ṣe. Bàtà rẹ̀ kọ́ àbí sàmọ́ lẹ́sẹ̀. Jàbàtà ṣe sàmọ́ lẹ́sẹ̀ rárá. Ṣe sàmọ́ lẹ́sẹ̀ Jàbàtà. Ó yá kọ sílẹ̀ o. Kọ sílẹ̀ o. Ayé ṣòkòtò rẹ̀ kọ́. Jàbàtà. Jẹ́ wá ṣàánú rẹ̀ kí mọ̀ jẹ́ kó rí wo ọ̀lú. Wọ́n lè rásọ lọ́rùn rẹ̀. Wọ́n á kú ọ ní ìwọ̀n máa rí lé. Ó yá etí rẹ̀ dà. Ẹsẹ̀ rẹ̀ ń kọ́. Kí ló fi ń ṣe? Mo ò tí sáré. Gbàdá ní ẹlẹ́yìn. Sára díẹ̀ ara. Dá fún ọ. Ọ̀nì sáńdó dájú. Mi bá ọ sọ̀rọ̀ ìwọ. Ẹ kàn kí sẹ́yìn. Ẹ lọ wí fún ọ nílùú pé bàbá Jàbàtà ti dé. Àrọ́bá. Àrọ́bá. Mo ti ránṣẹ́ ṣe. Kára lé o, àrọ́bá lẹ́ o, kára ó lé. Mo roko náà mo ró ní sẹ́yìn, mo ní sáré wá jẹ yín. Àwọn arákùnrin kan ló fi ẹjọ́ rẹ̀ sùn mí. Ọkọ lù, ẹ jẹ́ kí n gbà lẹ́nu yín kí n sọ́dọ̀ yín. Jàbàtà kó wọn onílọ́bẹ̀ gan yóò fi wá rọwọ́, kó wọn gbójúlé gan wọn onílọ́kàn yóò fi lọ dẹ̀bà ọkùnrin lọ́nà oko. Ló ṣe pé ó kù bí yóò má gbà o, yóò fi gbaṣọ lọ́rùn ẹ̀. Bàbá ó gbẹ̀wù, ó gbà bàtà. Ó gbọ́ olóògbẹ̀wù lọ́rùn ó gbà bàtà. Ayé ń sí ọ ni èmi gbẹ̀wù bàtà lọ́rẹ̀. Àbò ń sùn ni èmi bàbá Jàbàtà. Mi ìhùwà bàjẹ́ rí nùlù yìí, mi ì ṣe aburú rí, wọ́n wà gbẹ̀wù àti bàtà rẹ̀. Bàbá Jàbàtà, mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, baálẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ọkọ lù nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́. Kí wá ló dé? Tó o fi wò pé kọ́ ọ dàlú mọ́ lórí, ó ní èrè ìfẹ́ tí mo ní sí ọ. Mo wá fẹ́ kọ́ ọ wá gbódẹ́kùn sí. Mo fẹ́ kọ́ ọ sí mẹ́dọ̀. Wo bí àgbà tí ọba jáwọ́ ń bi rédèrèdè yóò jásẹ̀ o. Ní tí mo fẹ́ sọ fún ọ. Àti pé mo gbàgbé dá aṣọ arákùnrin yìí àti bàtà rẹ̀ kọ́ dá padà fún un. Bàbá ẹ ṣeun bàbá. Ẹ wá aṣọ arákùnrin yìí kó tó di ọjọ́rọ̀ kọ́ ọ má sọ rẹ̀ fún àti bàtà rẹ̀. Bọ́ọ̀ bá ṣe gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ èmi rẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ẹ̀yin ọmọ lọ́ntì. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá. Nílé ọ̀sìn ló sọ̀rọ̀ lójú bàbá pé èmi gba aṣọ bàbá. Ọkọ rẹ̀ ẹ má dúró èmi kò fẹ́ yájú lójú àwọn arákùnrin ìjókòó ní o. Náà bá ní ká wò lóòótọ́ ọ̀rẹ́ rẹ̀ ní àti Jàbàtà o. Èmi kò dẹ̀ ní rí mú nílẹ̀ báyìí kí n máa pèlè wé o. Jàbàtà kò lè ṣe wúrẹ́ eégún èké ń jà kàrà. Àárọ̀ òun kì í jẹ òwò. Òun bá ń bàbá tọwọ́ bọ̀ náà gbàdá bí gbóná báyìí. Òun máa má kàrà jẹ. Ọkọ lù ẹ̀jẹ̀ ká fura o, èjì tí mú ni o. Sọ́ọ́rí ọmọ kékeré tí bá ń fi ìgbárun mú. Bó bá dàgbà igbá ní ọmọ jẹ. Igbá ní ọmọ jẹ bó bá dàgbà. Mú ṣàṣe bí ọ̀rẹ́ nìwọ rẹ̀. Orin kò sùn tímọ́tímọ́ wà. Lọ́dà
a jẹ́ pé iṣẹ́ dùn. Mo fẹ́ kọ́ tẹnu dáadáa. Ó wo ègbò dẹ́kun sí wá àbàjẹ́ tí ń wù nínú ìlú mi. Ìfẹ́ tí mo ní sí ni. Bí ọba ń ṣèfẹ́ tí mo ní sí bàbá Jàbàtà tó dúró yìí. Yín gbé ìfẹ́ òun, yín gbé sẹ́gbẹ́ kan wáyé. Yín wà bọ́ orí bí ọmọ ẹrú. Ìgbà yẹn lọ́wọ́ mọ̀ pé ipò mi ò kéré ní òlu yìí. Bẹ́ẹ̀ mo ọkọ lò ó. Jàbàtà. Sórí bí adé yìí, wọ́n ní ló bá dójú ṣuṣu fùrọ̀ máa là ní o. Èmi agẹmọ́kúsàrọ̀ lágẹmọ́kúsàrọ̀, bójú òbàtà lágẹmọ́jú àtẹni láàrọ̀. Sórí bá dé yìí, èyí ṣe kó lè fọ̀ pamọ́ fún mi mọ́ òun. Orí pé mo ti gbẹ̀rí ẹjẹ́ lójú ọkọ lù, kí wọn náà wàá sọ tòótọ́ ibi bá ń bẹ lọ́kàn rẹ̀ kó rí. Kí ṣẹlẹ̀ gan ni? N ó máa parọ́ mọ́. Àní mi mọ̀ kọ̀ọ̀kan nípa ohun tó ń ṣe lẹ́yìn. O mọ̀ kankan náà ló mọ̀ ní dátà ọ̀. A jẹ́ pé bó bá kọ́ ajú sí ẹwà àtàníyàn. Bó bá kẹ́yìn sí ẹ ṣó máa jẹ́ ọ̀pá, bó bá kú ẹnìkan àdéhùn ààrẹ pa. Lógún ọ̀rẹ́ bọ́mọdé bá gúnyán alẹ́ àgbà pìtàn balẹ̀ o torí ẹnu àgbà ṣàlóbì tí ń gbó ohun tọmọdé gungi nàgàwò ìjókòó làgbà tí máa rí o àrán bá nìtàn o ìtàn làrán bá tó bá ti yégun ó ti yọ ọ̀rẹ́ nìyẹn àrán bá ní.
ní ohun tí mo rí ìwọ̀n kò rí rí. ìwọ náà wà múnú èyí ní gbogbo ọmọdé. ẹ̀yin ìlú ẹ̀ mọ̀ gbà mí jẹ́wọ́ sùn ṣàánú mi kò yé mi mọ́. àti ọkọ lù ṣé mo sì wà láyé. balẹ̀ ẹjọ́ kì í ṣe bí mi náà kì í ṣe bí mi náà. ta ló wà ń pariwo lẹ́kùnlé. wọ ẹgbẹ́ bí. bàbá jàbàtà. wo àwọn afúnpàdé ẹbí o a sì wá ṣèròyìn owó tá a dá sí ọlọ́run là á gbà wọlé kókó wa. mo ti rẹ̀ yáwó yín náà. ó ṣe kí ni sórí mo yẹ dúró yìí n ó gbowó kí n tó kúrò ní àyìn. dákun ṣé gbàtà dáwọ́ sí ọ lọ́wọ́ sáà ní ọkùnrin náà ni. ẹ wo ìyá mi ẹ mọ bá pariwo mo ti gbowó yín lọ́wọ́ rẹ̀ ẹ mọ relé. ó ní àmọ́ rẹ. ẹ wo wọn kò yín bá yín lé ẹ mọ relé ẹ dá mi dá. ẹ ti ní àmọ́ lọ́dẹ tó mọ relé ẹ yá yanjú rẹ ní o. ẹ pèlè gbọ́rọ̀. bàbá jàbàtà. akínwani gbàdúgbàdú yóò gbowó àgbàdo lóyèmí rẹ. obìnrin mo ní wọn kọ́ mọ́ relé pé wọn ò kó bá wọn owó ti tèmi kò ṣeé kùnà wúre nulẹ kó ló bá ń kó mi. ní máa wo owó ọ̀hún ó kàn pa ni mo fi ya náà. o wa kó owó tèmi náà o kò ya náà. bẹ́ẹ̀ni. ayé kò sí ọ ayé ń sí ọ. mú ọ èdè mú ọ. bàbá jàbàtà mi ló fọwọ́ rẹ mú. bẹ́ẹ̀ni èmi ló ṣe. èmi ní ń ṣe. èmi ló ṣe. ohun tó wá ní ń ṣe yẹn màá wá fi mẹ́ta hàn ẹ́ àtọwọ́ náà ò ní rí owó kankan gbà mẹ́rin. èmi ni bàbá jàbàtà ń borúkọ rẹ̀ jẹ́ nínú ibi èmi akínwándé níjà wàá borúkọ ẹ̀ jẹ́ nínú ibi. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. èmi ọkùnrin ogun mọ́ wọ̀lú torí ọjọ́ tọmọdé bá darí sapálà pánpá ọjọ́ tọmọdé bá darí sòrókò ní rókò oko. ń ṣẹlẹ̀ ìjà mi lẹ́nu. balẹ̀ foríjì mi. tẹ́bù akínyọ́ni. balẹ̀ foríjì mi o. ìwé ló gbé wọ̀nyí wọ̀ ló fi ṣiṣẹ́ láàbí nílùú yìí. foríjì mi o èmi náà kọ́ o kì í ṣẹjọ́ mi o foríjì mi o. kí n forí jì ọ. foríjì mi kì í ṣe bí mi. kì í ṣe bí mi náà. ká dáa fún ọ. èyí ò pé ìwọ lọ ń dàlú mi rú. yìí mi kì í ṣe bí mi. ìwọ ló kó sínú aláìdá tó fi ń fi aláìdá láláìdá. níwọ ọlọ́gbọ ọkọ rẹ mi. níwọ ọ̀dà ọtún dákun bá mi jù ú nù túbú tẹ́ ra wa. àyẹ̀kẹ́ kò ní dá. bá a ṣe yá dìde. àyẹ̀kẹ́ kò ní dá. wọ́n bá ṣe pokùn bá kọ́ ọ bá fi rá la. dìde orí ẹ̀ kò dá orí ẹ̀ kò dá. adarada ẹ̀yin bàbá jàbàtà ọkọ lu. èmi bínú ojú mọ́kànlú ìgànnà la ní dákun. ọkọ lu ń bínú mọ́ lóun ti fojú aṣebi hàn. dákun ìbúrẹ́. ọtún. ọkọ lu. èmi náà wí bá mo ní bí yóò bá sí ṣẹ̀ṣẹ̀ kí n dédé ṣẹ́ yóò bá sí kíní kan kó tó torí tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú. kì í ṣẹgbẹ́ èmi náà ibi ojú má kọlù gbọ̀nà tá a ní ìyẹn ò yá rí òkodoro ọ̀rọ̀ ìdí nù. kọjú kó má bá wa gbé kó má bá a sùn kó má bá a jí dìde wọ́n ṣe iná ìyá mi lẹ́nu. ọ̀tún ò ní làákà yìí ṣébi jẹ́jẹ́ mo ń bọ̀ sọ̀rọ̀. ó ṣe ká mi lára sí ni ikú ti kọlà ṣe ká mi lára sí ni. jọ ìyá mi kíni kan mo fẹ́ kọ́ ṣe fún mi mo fẹ́ kọ́ bá ń béèrè lọ́wọ́ Jésù pé ǹjẹ́ ló lè dá ilé ìjọsìn tí ń tẹnumọ́ ilé lóògùn mi èmi sì bá kọ́ ṣe yóò fara mọ́. Pastor, Bale promised us land to build a church. Praise the Lord. Hallelujah. Ìtàn tó ń bọ̀ lórí àrọ́bá. Next story on àrọ́bá. Mo láwẹ̀rẹ̀ òsínú ọmọkùnrin ọmọ yẹn lóde wà lọ́dún ẹ̀ ó jókòó tí ó lálejò bàbá yìí ọmọ mi ò bólò ṣiṣẹ́ olówó ló bá ṣe kókó rẹ̀ sàn. àrọ́bá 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 ni bàbá tán àrọ́bá ni bàbá tán bọ́mọdé ò bá tán ó yẹ kó bá àrọ́bá àrọ́bá ni bàbá tán àrọ́bá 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 ni
bàbá tán àrọ́bá ni bàbá tán bọ́mọdé ò bá tán ó yẹ kó bá rọ́bà àrọ́bá ni bàbá tán rọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà bàbá ìtàn àrọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà bàbá ìtàn àrọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà bàbá ìtàn. ṣẹ̀mí ń bí ẹ́ lógún ọ̀rẹ́ bọ́mọdé bá gúnyán alẹ́ àgbà fìtàn balẹ̀ o torí ẹnu àgbà ṣàlóbì tí ń gbó ohun tọmọdé gun jìnnà gàwó ìjókòó làgbà tí máa rí o àrọ́bá nìtàn o ìtàn làrọ́bá tó bá ti yegun ó ti yọ ọ̀rẹ́ nìyẹn àrọ́bá ni bàbá tán rọ́bà rọ́bà.